Ìyá ni wúrà, bàbá ni dígí. Yacoob Yoruba. Yacoob. Thank you. Oṣé. Oya. Ọjọ́ ìyá bá kú ni wúrà ọlá bàjẹ́. Ọjọ́ bàbá kú ni dígí ọmọ wọ̀ mí. Ọjọ́ ìyá bá kú ni wúrà ọlá bàjẹ́. Ọjọ́ bàbá kú ni dígí ọmọ wọ̀ mí. Wobi. Yacoob. Oya. Ya mo dáadáa. Ojú ti rí. Mam. Ja. Sweet, nie prawo dla Jakubusia. Zawsze como todo mundo. Yeah. Yeah, oh grandma. Yeah. Agba. Yes. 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 Wow. Good. Amigo. Hamaरा helicóptero mío. Helicóptero mío. Todo helicóptero ti bàjẹ́. Mo sọ fún tẹ́lẹ̀ mo ló ti bàjẹ́. Ilé tó gùn ẹ́ ti bàjẹ́ ṣùgbọ́n máa ra mi. Bàálù náà ti bàjẹ́. Gbogbo ẹ ti bàjẹ́. Gbogbo ti bàjẹ́. Ele báyìí ele bàjẹ́ ó bàjẹ́ báyìí. Mélòó? 1, 2, 3. Mẹ́ni méjì mẹ́ta mẹ́rin. Ó ti bàjẹ́. Torí olùbàlù ti bàjẹ́. Helicóptero ti bàjẹ́. Hamaरा bàálù, hamaरा helicóptero. Bẹ́ẹ̀ni, hamaरा bàálù, hamaरा helicóptero. Bẹ́ẹ̀ni. Dale, ẹ dákun mo fẹ́ sí. Ẹ dákun mo fẹ́ sí. Kí ló fẹ́ sí? Tiki. Olè ni ó olè. Ẹ dákun mo fẹ́ sí. Yacoob, àwọn ọjọ́ wo nínú ọ̀sẹ̀ lẹ máa ń jókòó sílé? Ọjọ́ àbámẹ́ta àti àìkú. Kí lẹ máa ń ṣe? A kì í lọ ilé ẹ̀kọ́. Ẹ kí n lọ bí ilé ẹ̀kọ́? Ìyá, inú mi dùn gbogbo mọ́ o. Kẹ̀njí, níbo ló ti wá kọ́ àwọn ẹ̀kọ́ yìí? Ibi kọ́ ọmọ rẹ̀. Ibi kọ́ ọmọ rẹ ló ti kọ́? Wow, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, pàtẹ́wọ́ fúnra rẹ̀. Okay, so I would like to ask you some few things today, and I want to ask you about few keywords when you are describing a place to people or when you want to show them direction, and you have to tell us in Yoruba. Are you ready? Okay, when you want to tell someone to go straight ahead in Yoruba, how do you say that? Elotara. Thank you. What about if you want to tell someone to turn to the left hand side? And if you want to tell someone to turn to the right hand side? And if you want to tell someone to take a shortcut in Yoruba? Abuja. Egba Abuja. Fantastic. Okay, thank you very much, Mr. Yacoob, for telling us about how to describe the place to people. And bye for now. Bye. Àárọ̀ la wà yìí. Bóyá báwo ló ṣe kẹ́kí girama. Ṣé dáadáa. Akẹ́yìn. Ó ti dàgbé ni. Dọ̀bálẹ̀ dáadáa. Dọ̀bálẹ̀ òforí gúnlẹ̀ ni o. Ọwọ́ rẹ̀ níwájú. Ọ̀yá dọ̀bálẹ̀ dáadáa. Akẹ́jì wọ girama. Ṣé ti jẹun díẹ̀? Kíṣẹ́. Okay. Colon. Okay, yeah, good.
Yeah. Good. Whatever. Yeah. Yep. Kuja.